Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa gbogbo ọmọ Yorùbá. Ọdẹ ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Bẹ́ẹ̀ ni Yorùbá nation ní ọ̀nà àbáyọ bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. Yorùbá nation ló lè ṣe. Lọ́wọ́ yìí oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nílùú yẹn, àfi kí Elédùmarè máa ṣọ́ wa. Ó ti wá dojú ẹ̀. Báyìí sọ̀rọ̀ yìí, bàbá Ọbásanjọ́ ti jáde. Bàbá Ọbásanjọ́ ti ní wípé kí ló ṣẹlẹ̀ gan ní ìlú tá a wà yìí. Bàbá Ọbásanjọ́ ti pariwo. Ẹ mọ̀ pé láìpẹ́ ni bàbá Ọbásanjọ́ pariwo síta pé àwọn agbẹjọ́rò Nàìjíríà pé wọ́n ti ba ìlú jẹ́ látàrí bí gbogbo ẹ̀ ṣe da ojú rú. Wọ́n ní the rich also cry. Òun náà ni nǹkan tó délẹ̀ yìí. Lọ́wọ́ yìí ó ti kan everybody báyìí. Nígbà táwa ń pariwo no going back lórí ọ̀rọ̀ Yorùbá nation, ó ti wá yé wa o. Bẹ́ẹ̀ ni ti wá yé wa. Àfi kọ́ lọ́n ṣàánú wa ni. Lọ́la green light táwa rí ni o. Ká ṣàmà dúpẹ́. Lọ́wọ́ yìí Ọbásanjọ́ ti jáde tán. Bàbá Ọbásanjọ́ jáde pé ẹ má dá wọn lóhùn. Pé àwọn arábí àwọn ni wọ́n da gbogbo ẹ̀rú. Ṣé nígbà tèmi jẹ́ ààrẹ orílẹ̀-èdè gbogbo ó mà lójútùú. Lẹ́yìn tí mo gbé fún Yar'Adua, ipasẹ̀ mi ni Yar'Adua ń tọ̀ náà. Ó ń tọ ipasẹ̀ mi tó bá ń ṣe ikú tó bọlá jẹ́. Tó bá ṣe ikú tó bọlá jẹ́. Lẹ́yìn náà ni Goodluck wọlé. Goodluck ó fọ́ gbogbo ẹ̀, ó fọ́ tútú pẹ̀lú corruption. Lẹ́yìn tí Goodluck fọ́ tútú, Buhari wọlé o. Buhari wá kúkú ó pa gbogbo ẹ̀ yányán. Buhari bàbá Ọbásanjọ́ ní Buhari ó pa gbogbo ẹ̀ yányán. Pé ẹsẹ̀ Buhari náà ni Tinubu tọ̀ lọ yìí o. Gẹ́gẹ́ bí ààrẹ tẹ́lẹ̀ rí, ààrẹ Ọbásanjọ́ tẹ́lẹ̀ rí, bàbá Ọbásanjọ́ ṣe sọ pé ipasẹ̀ ni Tinubu tó ń tọ̀ lọ yìí. Pé àwọn arábí wọ́n da gbogbo ìlú irú. Àwọn èèyàn jáde, àwọn èèyàn sọ̀rọ̀, àwọn kan tẹ̀ ní pé tòótọ́ ni o. Pé tòótọ́ ni pé ńgbà tí bàbá Ọbásanjọ́ tí wọ́n ṣe ìjọba tiwọn, ìlú ò rí báyìí o. At least ó yìí dá síbi tó da, ṣùgbọ́n ojú kòkòrò ìkà àwọn èèyàn tí wọ́n wọlé àwọn náà da gbogbo ẹ̀ lójú rú. Pé olóògbé Buhari ó ba gbogbo ẹ̀ jẹ́ yányán. Lẹ́yìn tí bàbá Ọbásanjọ́ gbélẹ̀ fún Yar'Adua tí ẹ gbìyànjú. Goodluck wọlé. Wọ́n fi corruption wọ́n fi rún gbogbo ẹ̀. Ká tó wí ká tó fọ̀, Buhari tí ẹ̀yẹn ti pa gbogbo ẹ̀ tán. Ẹsẹ̀ ni Tinubu tọ̀ yìí. Lọ́wọ́ yìí bàbá Ọbásanjọ́ wọ́n jáde. Wọ́n sunkún síta pa àwọn arábí. Wọ́n ba nǹkan jẹ́. Àfi kí Elédùmarè máa ṣọ́ wa. Ṣùgbọ́n bí gbogbo ẹ̀ ṣe wá rí bó ṣe rí, ṣebí àtúnṣe gbọ́dọ̀ wà. Ṣùgbọ́n àwa wá ń rí wípé dàbí pé kò fẹ́ sí àtúnṣe. Bẹ́ẹ̀ ni níwọ̀n ìgbà tó ti jẹ́ pé kò fẹ́ sí àtúnṣe, ó máa da pé kí olúkálùkù wa ká kúkú pín. Gbogbo ẹ̀yin tẹ́ yìí ń pariwo tẹ́ ń complain. Bí gbogbo ẹ̀ ṣe ń lọ, èèyàn kan tẹ̀ jáde láìpẹ́ ó ní pé àdúrà tí wọ́n ń gbà láti bàbá yẹn jáde, ó ní àdúrà tó ti ń gbà láti ìgbà tó ti bí òun 1960. Bàbá yẹn ní láti 1960 ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn àwọn tó ń pariwo gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà láti 1960 títí di àkókò ọ̀wọ̀ wọ́n yìí ń gbàdúrà. Ṣé ìgbà wo ni àdúrà náà fẹ́ wá gbà báyìí o? Àbẹ́ẹ̀ rí nǹkan bí? Wọ́n ní ìgbà wo ni àdúrà fẹ́ gbà bí bàbá yẹn yé jáde. Ṣùgbọ́n lọ́wọ́ yìí bàbá Ọbásanjọ́ ti sunkún síta pé àwọn ọmọdé yìí àwọn ló ba ìlú yìí jẹ́. Bí gbogbo ẹ̀rẹ́ ṣe ń lọ yìí a ò ní gbà fún wọn. Ó dá o. Bàbá Ọbásanjọ́ kí la fẹ́ wá ṣe báyìí? Nítorí pé àwọn ọmọ Yorùbá àwa ti pariwo síta pé ẹ jẹ́ ká pín ìlú ìkólúkálùkù kan fọ́n dàgbé. Kólúkálùkù máa bá tiẹ̀ lọ. Ṣùgbọ́n
ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò ta sí wa, wọn ò bá wa dá sí i. Lọ́wọ́ yìí tí gbogbo ẹ̀ ti wá ń rí bí ó ṣe ń rí, kí lẹ fẹ́ ká ṣe báyìí o, nítorí pé àwa náà a ti gbìyànjú ara wa. Bẹ́ẹ̀ ni, a ti gbìyànjú ara wa o. Ọwọ́ gbogbo yín ló wá kù sí báyìí. Báwo lẹ ṣe fẹ́ ká yanjú ẹ̀? Yorùbá nation ni ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá nation ló lè ṣe. Obasanjo blast Buhari regime as Nigeria's worst, okay, says Tinubu following same path. Obasanjo blast Buhari's regime as Nigeria's worst, says Tinubu following same path. Òun lẹ ti gbọ́ yẹn. Eléyìí ni ọ̀rọ̀ tí bàbá Obasanjo tó sọ. Àbí gbogbo náà là ń rí bó ṣe ń lọ. Àwa tí ẹ ń sọ pé òkè tó bá tẹ̀ jẹ́ wípé ebi nìkan tí ẹ lè fi ń pa wá nílùú, at least ayé lè endure ẹ̀. Ṣùgbọ́n ibi tó wá burú dé ni wípé wọ́n wá ń pa àwọn èèyàn, wọ́n ń pa àwọn èèyàn ní ìpakúpa. Ìyẹn gan ló fi wá ba gbogbo ẹ̀ jẹ́. Àfi kí Elédùmarè gbà wá. Former President Olusegun Obasanjo has described the late former President Muhammadu Buhari's administration as the worst civilian government in Nigeria's history, while warning that President Bola Tinubu's regime is fast trailing in the same direction. Buhari, who died in London on July 13, 2025, and was buried at his Daura Katsina residence on July 15, ruled Nigeria as a military dictator from 1983 to 1985 before returning as civilian president from 2015 to 2023. Well, like the late leader Obasanjo, who first governed Nigeria as a military head of state between 1976 and then 1979, also presided as civilian president from 1999 to 2007 following the country's return to democracy. Well, as a military ruler, Obasanjo oversaw the handover of power to the late President Shehu Shagari, whose government Buhari later toppled in the December 1983 coup. Well, in his new book, Nigeria, Past and the Future, Obasanjo recalled how Buhari had described Shagari's government as corrupt, rudderless, and preoccupied with self-enrichment. According to Obasanjo, Buhari accused the Second Republic lawmakers of being preoccupied with determining their salary scales, fringe benefits, and then unnecessary foreign travels, etc., which took no account of the state of the economy and then the welfare of the people they represented. Well, meanwhile, Buhari also declared at that time, as a result of our inability to cultivate financial discipline and prudent management of the economy, we have come to depend largely on internal and external borrowing to execute government projects with attendant domestic pressure and soaring external resources. Well, meanwhile, Nigeria was already condemned perpetually with the twin problem of a heavy budget deficit and a weak balance of a payment position, without the prospect of building a viral and viable economy. Well, according to the statement, it made it clear that the last general election was anything but free and fair. There is ample evidence that rigging and thuggery were relative to the resources available to the political parties. But Obasanjo argued that Buhari, when he eventually returned as a democratically elected president, failed to address the very problem he once identified. He wrote, "Good points and good words which Buhari failed to follow
when he became the president years later. Words are cheap, and then what needed to be done was left undone during Buhari's civil administration from 2015 to 2023. The worst civil administration regime so far in Nigeria history. Maybe these ideas and then thoughts were not his. He just read them as was written for him. Well, meanwhile, the former president also questioned whether Buhari 1983 coup speech was truly his. Maybe those words were not his own. He just read them. Otherwise, how do you explain the gulf between what he said then and then how he governed later? Now, according to Baba Obasanjo, he had made it clear that the regime of Buhari happens to be the worst regime so far, and now Tinubu is following the same path. Ọgbọ́n ọmọ Yorùbá òun ni ẹ ti gbọ́ yìí lọ́wọ́ yìí bàbá Ọbásanjọ́ ti sunkún síta o pé gbogbo bó ṣe ń lọ ìyà yìí pọ̀, bẹ́ẹ̀ ni ìyà yìí pọ̀. Gbogbo àwọn tí wọ́n ṣèjọba pàápàá jùlọ ẹni tó bà gbogbo ẹ̀jẹ̀ tó fọ́ tútú òun ni Buhari o, pé ẹsẹ̀ náà ni Tinubu ń tọ̀ yìí, àfi kí Elédùmarè gbà wá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde wọ́n ní pé ní ìtì gbogbo ẹ̀ tí wá rí báyìí kí ni ká ṣe sí o, àbí kí ni ká ṣe sí? Ṣé kò ní dáa kí gbogbo aká ló ń lọ wá báyìí? Ìdí táwa fi ń pariwo pé no going back rèé o. Àfi kí Elédùmarè máa ṣàánú wa. Yorùbá nation ní ọ̀nà àbáyọ, bẹ́ẹ̀ ni bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá nation ló lè ṣe. A ò ní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ́ àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò. Ẹni tó bá lábàbọ̀ láàní dé bá, kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.